Ọbàtálá, ọba àtàrìṣà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ́. ẹ̀sùn máa yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fàpẹ̀rẹ̀ tẹ̀dí, ẹ wá gbọ́tàn tí mo mú wá fún gbogbo ọmọ akú ọmọ Odùduwà. ìtàn Ọbàtálá mo mú wá lọ́jọ́ tòní o, káṣà àti ṣe Yorùbá má bàa parun, kíntàn wa má sì bàa parun ló jẹ́ máwọn àtàn yìí wá lọ́lọ́kan ọ̀jọ̀kan. wá bá ń gbìyànjú bá mi pé tàn yìí ká. nígbà wáṣẹ̀, Ọbàtálá jẹ́ kan pàtàkì lára àwọn àgbààgbà òòṣà èyí tó lódùmarè ọba tó nílé ayé tó làjùlé ọ̀run kọ́kọ́ dá. ǹjẹ́ bí wọ́n bá wá bì wọlé rè pé irú òòṣà wo gan-an lọ́bàtálá jẹ́? Ọbàtálá jẹ́ òòṣà funfun. àmì Ọbàtálá òun làmì òṣùmàrè tá a mọ̀ sí rainbow colour. òun ni bẹ́ẹ̀ sì rèé, Ọbàtálá jẹ́ òòṣà aláàánú, ó sì jẹ́ òòṣà tó ní ọgbọ́n àtinúdá púpọ̀. nígbà wáṣẹ̀, Olódùmarè tí ń ṣe bàbá Ọbàtálá ó gbé iṣẹ́ fọ́bàtálá o láti lọ dá ilẹ̀ alààyè tá a mọ̀ sí earth. ṣùgbọ́n látara ọtí àmupara, Ọbàtálá kùnà láti lọ ṣẹ̀dá ilé ayé o. èyí ló mú kí Odùduwà gbéra pa tó sì bá àwọn tá a mọ̀ sí chain wálé ayé o. pẹ̀lú yẹ̀pẹ̀ lọ́wọ́ rẹ̀, ó dé sórí òkun, ó sì ṣẹ̀dá orílẹ̀ alààyè. Olódùmarè kọjú ọ̀rọ̀ sí ìkùnà tí Ọbàtálá ṣe yìí. Olódùmarè wá wò pé ọ̀nà wo lòun lè gbà láti bá Ọbàtálá wí. ó pàṣẹ fọ́bàtálá láti lọ ṣẹ̀dá ọmọ ènìyàn, torí pé òun ò lè ṣẹ̀dá ilé ayé láì sọ́mọ èèyàn níbẹ̀. Ọbàtálá gbéra pa o, ó dilé alààyè, òun náà tọ̀ àwọn wálé ayé. ó mú ìkarahun ìgbín dání, bẹ́ẹ̀ sì rèé ó mú olóńgìní, ó mú dání o. ó sì mú ẹyẹlé funfun, ó mú ìyàn náà dání. ẹ má gbàgbé pòrìṣà funfun òun lọ́bàtálá o. nígbà tọ́bàtálá délé ayé, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ èyí tí bàbá rẹ̀ Olódùmarè tó gbé fún un. ó bẹ̀rẹ̀ sí ní mọ àwọn ènìyàn lákọlábò. ṣùgbọ́n látara ọtí àmupara, Ọbàtálá mọ àwọn ẹ̀dá ènìyàn kan tó jẹ́ wípé wọn ò dá pé. ó mọ àwọn ẹ̀dá ènìyàn kan tó jẹ́ wípé ẹ̀yà ara wọn ò dá pé. látara ọtí àmupara, àwọn wọ̀nyí la lè fi wé kọ́bẹ̀lì, fòtún, abutubà, àwọn dàdá ń dìdí ènìyàn dídìrín. nígbà tójú Ọbàtálá là tó ti dá lójú rẹ̀, ó wò ó pé irú àṣìṣe wo rèé. oríwo là ń kọ sí gbẹ̀dù. ó wá pinnu lọ́kàn àyà rẹ̀ pé ó dáa, mo gbà àṣìṣe mi gẹ́gẹ́ bí àṣìṣe, àmọ́ àwọn èèyàn tóun dá tí ò dá pé yìí, òun ṣetán látòní láti máa ṣaláàbò lórí wọn. kí n má fọ̀rọ̀ gùn, Ọbàtálá tó tẹ̀ ẹ́ wájú o. Ọbàtálá mọ àwọn ẹ̀dá ènìyàn kan, ó fi wọ́n raná, wọn ò jóná mórí iná o. àwọn ẹ̀dá èèyàn yìí la mọ̀ sí èbó aláwọ̀ funfun. àwọn ẹ̀dá èèyàn kan sì wà tọ́bàtálá mọ̀, ṣùgbọ́n wọ́n pẹ́ lórí iná. àwọn àyùn la mọ̀ sí èèyàn aláwọ̀ dúdú tá a mọ̀ sí Áfíríkà. àwọn ẹ̀dá èèyàn kan wà tọ́bàtálá tí ò tún wá rántí láti fi raná o. àwọn àyùn la mọ̀ sáfín táwọn eléèbó ń pè ní àbínò. lẹ́yìn tí Ọbàtálá tó mọ ìran èèyàn tán,
lolódùmarè wá mímí ìyè sí gbogbo wọn láà nígbà náà lọ́hùn-ún. Torí Ọbàtálá kàn ní ìmọ̀ bá a ṣe mọ̀ nìyẹn ni, kò lágbára kò sì láṣẹ láti fi ẹ̀mí sọmọ èèyàn lára o. Bẹ́ẹ̀ sì rèé Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayàn awẹ́dẹ kó o tó wẹ̀ mọ́. Òun náà nípa pàtàkì, ó nípa ribiribi tó kò nínú ìṣẹ̀dá ènìyàn. Omi èyí tí Ọbàtálá tó fi po amọ̀ tó fi mọ̀ nìyàn kò ṣẹ̀yìn Ọ̀ṣun. Ọbàtálá, ọba táàṣà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ́, olú ayé, alábàláṣẹ, bàbá arúgbó, bàbá aráyé, òrìṣà ńlá, olúfẹ̀, ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò. Ọbàtálá náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan ò tilẹ̀ lè sọ bọ́kùnrin lọ́bàtálá ni àbóbìnrin lọ́bàtálá, torí bí Ọbàtálá ṣe ní ẹ̀yà ara ọkùnrin bẹ́ẹ̀ ló ní ẹ̀yà ara obìnrin. Òun nìkan lòòṣà tó rí bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìtàn, Ọbàtálá lórísun gbogbo nǹkan tó mọ́kànga nínú ayé, torí pé òòṣà funfun gbòò lọ́bàtálá o. Nígbà wáṣẹ̀, Ọbàtálá fẹ́ obìnrin kan ò tórúkọ rẹ̀ ń jẹ́ Yemò. Látìgbà tí Yemò ti dọ́dọ̀ Ọbàtálá kò gbọ́pà bẹ́ẹ̀ ni ò gbọ́po. Wọ́n fòókà kéèjì, wọ́n gbòkò aláwo lọ. Bàbá aláwo bi Ifá léèrè. Ifá jó mọ̀ yé wọn wípé bó pẹ́ bóyá Yemò padà bímọ o. Bẹ́ẹ̀ sì ni bàbá aláwo tún jó mọ̀ yé Ọbàtálá o wípé ẹ̀jẹ̀ ẹranko ni kó mọ̀ fún Yemò gẹ́gẹ́ bí omi o. Ọbàtálá wá wò pé òun ò níbọn tóun lè fi dẹgbó láti pẹran. Ó bá bàbá aláwo sọ̀rọ̀. Bàbá aláwo yìí wá ṣe nǹkan kan fún un. Kíní ọ̀hún igi tẹ́ẹ́rẹ́ báyìí ni. Ó pé ẹranko kẹ́ranko tó bá nagi ọ̀hún sí, dandan ni kí ẹ̀jẹ̀ ara ẹranko ọ̀hún gbẹ. Ọbàtálá bẹ̀rẹ̀ sí ní ṣe yìí. Ojoojúmọ́ lọ́bàtálá máa ń fún Yemò lẹ́jẹ̀ ẹranko mu. Àmọ́ gẹ́gẹ́ bí obìnrin yìí ò ní gbàgbọ́ nínú Ọbàtálá. Ó wò pé ọgbọ́n wo ló ń dá tó fi ń rẹranko pa. Torá àṣírí ni nǹkan yìí jẹ́ sí Ọbàtálá o. Báyìí ní Yemò bá tún gboko aláwo lọ. Bàbá aláwo dáfà ojú ọmọ ayé Yemò wípé kó dákun kó dẹ́bọ̀, kó nígbàgbọ́ o nínú ọkọ rẹ̀, kó sì mọ́ ṣeyè méjì, kó mọ́ bá àbára rẹ̀ níbi tí ò fẹ́, àní kó mọ́ bá àránra rẹ̀ lọ́rùn àṣàǹtẹ̀. Àmọ́ Yemò kọtí ikún, kò gbọ́ ohun tí Ifá wí. Bẹ́ẹ̀ sì rèé bàbá aláwo tún sọ fún un wípé kó gbọ́ rúrú ẹbọ o. Ó gbọ́ rúrú ẹbọ ó rù. Ẹdìẹ ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ni bàbá aláwo fi rúbọ fún un. Fódìdí ọjọ́ mẹ́ta ni bàbá aláwo fi ń pẹ̀dìẹ kọ̀ọ̀kan. Kàkà tó yẹ kí Yemò fi gbọ́mọ̀ràn tí bàbá aláwo fún un, níṣe ni Yemò tún dọ́gbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yóò. Ó wá bu eérú sínú àpò èyí tí Ọbàtálá máa ń gbé kọ́rùn roko ọdẹ. Ó wá lù àpò yìí lábẹ́ débi pé eérú yìí wá ń dà á lẹ̀ gẹ́rẹ́gẹ́ tẹ̀lé Ọbàtálá o, títí dọ́bàtálá fi dénú gbó èyí tó ti fẹ́ pẹran. Ọbàtálá ti dààmú kò rẹ́ranko kankan pa lọ́jọ́ náà o. Ó ṣàjókòó lábẹ́ igi kan báyìí. Ibẹ̀ ló jókòó sí tó ti ń wòye o. Bẹ́ẹ̀ sì rèé ní Yemò ló ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé Ọbàtálá o, tó sì ń tọ eérú ọ̀hún tẹ̀lé láti mọ ibi tọ́bàtálá máa ń lọ, bóyá Ọbàtálá ń yàn àlè. Àbọ́dọ̀ àlè sì ló ti ń rẹ́ran ẹ̀gbẹ́ èyí tó ń gbé wálé. Ká má fọ̀rọ̀ gùn, Ọbàtálá tajú kán lọ́ọ̀kan o. Ó rí i pé nǹkan kan rúgbò. Kò ṣe méní kò ṣe méjì, ẹranko ló pé ó nà pọ̀ ọwọ́ rẹ̀ síbẹ̀. Ìgbà tó nà kíní ọ̀hún síbẹ̀, igbe ọmọ ènìyàn ló gbọ́ tó ta o. Ó sáré débẹ̀ di gìrìgìrì gàràgàrà. Yemò aya rẹ̀ mọ̀ ló bá ń lẹ̀ jọlọjọlọ. Ọbàtálá káwọ́ lérí ó ní ha! Yemò kí ló wá débí?
Ọbàtálá gbé Yemò dùgbàdùgbàdùgbàdùgbà. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàn lábẹ́ Yemò níbi nǹkan ọmọbìnrin rẹ̀. Ó gbé dọ́dọ̀ babaláwo rẹ̀. Wọ́n ṣe méní wọ́n ṣe méjì, wọ́n ṣàwọn ìgbésẹ̀ tó yẹ kàn sí. Lẹ́yìn tára Yemò balẹ̀, babaláwo pé k'Ọbàtálá súnmọ́ o. Ó yẹ kó ti yé yín bá òun, àwọn ọmọ kéékèèké ń dẹtí pọ̀. Wọ́n súnmọ́ra wọn o. Yemò sì bímọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Látìgbà ọ̀hún láti ní nǹkan tó ń jẹ́ nǹkan oṣù lobìnrin ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù. Àtàrà Yemò ní nǹkan oṣù ọmọbìnrin ti bẹ̀rẹ̀ o. Ẹ lọ béèrè wò, bẹ́ẹ̀ ẹ lọ wádìí nínú iṣẹ́ ìwádìí gẹ́gẹ́ bó ti wà nílẹ̀ Yorùbá. Bó ti rí nù, ẹ̀kọ́ wo ni wọ́n rí kọ́ lára Yemò tí ń ṣaya Ọbàtálá nígbà wáṣẹ̀? Ibí ni màá ti láǹfààní láti dánu dúró. Àrẹ̀mú Ìkọmọ̀ọ́jẹ́ olókun ọ̀la, ọmọ Olúgbọ̀n Sáàkìn. Èmi a máa pé ẹyin táyé ò dín jẹ, dandan ni kó dòròmọdìẹ. Òròmọdìẹ táyé ò pa jẹ, dandan ni kó dàkúkọ o. Ẹ̀yin tó láyé, ẹ̀yin àgbààgbà Olódùmarè, dákun dábọ̀ jẹ́ káyé ó gbà mí nínú ayé o. Ká tún pàdé láyọ̀ pẹ̀lú rẹ̀. Ó dàbọ̀.